Ẹ káàsán o ẹ̀yin ènìyàn wa, a kí wa wípé a kú dédé àsìkò yìí o, a kú bójú ọjọ́ ṣe rí o. Gbogbo apárápátá ni a kí wa tẹ̀ṣọ́tẹ̀ṣọ́, a kí wa tológun tológun o. Báwo ni ọ̀dẹ̀ ṣe rí, báwo lójú ọjọ́ ṣe rí lọ́dọ̀ títí yìí o. A kí wa wípé a kú ìsinmi òpin ọ̀sẹ̀, ìsinmi aláyọ̀, ìsinmi ológo ló máa jẹ́ fún wa o. Èmi náà ló wà ń bí o, Àṣàkẹ́ ló wà ń bí o. Ẹ káàsán o, a kú ìsinmi o. Ẹ káàsán o. A ní kí a fi agbègbè Medina ni mo wà tí mo ti ń ṣe fídíò yìí. A ní ká fi hàn wá bí ó ṣe rí. Ọ̀nà lẹ̀ ń wò yẹn o. Ẹ káàbọ̀. Tá bá ti jáde báyìí, a máa fi àwọn agbègbè wọn bó ṣe rí hàn wá, pé bó ṣe yẹ kí àwọn ìjọba náà, bó ṣe yẹ kí wọ́n ṣe tún ìlú ṣe, bó ṣe yẹ kí ìlú tiwa náà ṣe dùn wò lójú ní àwọn wọ̀nyí. Ṣé ti rí bí gbogbo ìlú ṣe rí? Bó ṣe yẹ kí ìlú titiwa náà kó dùn wò lójú ní àwọn bí ibi wọ̀nyí náà ṣe rí. Àwọn ìdí tí mo fi máa mú àwọn fọ́nrán wọ̀nyí wá fún wa nìyẹn, tí a bá ti rí, tí a sì rí bí wọ́n ṣe mú gbogbo àwọn nǹkan ètò ààbò bó ṣe wà nílùú. Gbogbo ibi tí ẹ fẹ́ gbà wọ àdúgbò yín pátá ni ọ̀nà máa wà káàkiri ni. Kò sí ibì kan tí ọ̀nà ò ní sí. Ẹ fẹ́ yà wọ inú ilé yín láti bí ẹ ṣe ń bọ̀ níta, ẹ máa bá títì ọ̀dà ń bẹ̀. Kò sí ibì kan tí ẹ fẹsẹ̀ tẹ yẹ̀pẹ̀, kò sí. Gbogbo ẹ̀ ni wọ́n máa da ọ̀dà sí. Bó ṣe yẹ kí àwọn ìjọba, àwọn adarí tiwa, bó ṣe yẹ kí wọ́n ṣe ọ̀nà náà nìyẹn. Bó ṣe yẹ kí wọ́n ṣe tún ìlú ṣe náà nìyẹn. Tó dẹ̀ yẹ pé gbogbo àwọn nǹkan tí wọ́n fi ń ṣe ọ̀nà wọ̀nyí náà, àwa la ní. Àbí bitumen tí wọ́n fi ń ṣe ọ̀nà ìpínlẹ̀ Ondo ó pọ̀ ń bẹ o. Ẹ ti rí gbogbo wájú ilé wọ́n máa táì ẹ̀ ní. Ẹ ti rí gbogbo wájú ilé wọ́n máa táì gbogbo ẹ̀ ní pátá. Bí àwọn ìjọba wọ́n ṣe àwọn ìlú nìwọ̀nyẹn. Nǹkan tí a torí ń sọ nìyẹn wípé àwọn adarí wa náà ó yẹ kán ṣe ìlú dáadáa ni. Kò yẹ kí wọ́n kàn fi gbogbo ẹ̀ ńlẹ̀ bẹ́ẹ̀ yẹn látàrí gbogbo àwọn nǹkan àlùmọ́ọ́nì tí a dẹ̀ ní. Kí ni wọ́n wá fi àwọn nǹkan àlùmọ́ọ́nì wọ̀nyẹn, kí ni wọ́n wá fi ń ṣe? Ìyẹn túmọ̀ sí wípé àwọn nìkan ni wọ́n ń dáná. Èmi ní o. Kí ni wọ́n fi àwọn nǹkan àlùmọ́ọ́nì yẹn, kí ni wọ́n fi ń ṣe? Wọ́n ń dáná ni, tí ó dẹ̀ yẹ pé kò bójú mu. Ẹ̀rí ẹni tó bá ń bọ̀ á yà wọnú ilé ẹ̀. Ẹni tó bá ń bọ̀ á yà wọnú ilé ẹ̀ láti ibi tó ti ń bọ̀. Kì í ṣe wípé ọ̀nà ò ní da. Ọ̀nà da everywhere. Ẹ ti rí ọ̀nà da. Kò ní jẹ́ kí ó jọ púpọ̀ lọ́nà nígbà tí ọ̀nà bá ti tẹ́jú, tí kò sí pé gálọ́pù ń bì kankan. So gbogbo àwọn nǹkan titi wa tá a wá ní, ṣe wá rí bẹ́ẹ̀ yẹn. Pẹ̀lú bí Ọlọ́run ṣe jogún nǹkan àlùmọ́ọ́nì fún wa, bó ṣe pọ̀ tó nínú ìlú yẹn. Ṣe rí pé kò wá yọ. Kí dẹ̀ ni kò jẹ́ kó torí yọ, torí pé àwọn tó jẹ́ adarí wa tó jẹ́ pé àwọn ni wọ́n ń kó gbogbo ẹ̀. Nígbà tí ẹnìkan bá ti ń jí bíi 2 bílíọ̀nù kó, tó nìkan kó sápò. Ẹ jọ̀ọ́, kí ni wọ́n fi wá tún ìlú ṣe? Ó yẹ wá ṣírò gbogbo wọn bí wọ́n ṣe jẹ́ àwọn olóṣèlú, àwọn adarí, ọba. Ẹ wá ṣírò wọn ní ìlú kọ̀ọ̀kan bí wọ́n ṣe pọ̀, torí kálukú náà dẹ̀ kó owó sọ́wọ́. So kí ni àwọn nǹkan tó wá fẹ́ kù tó ẹ fi tún ìlú ṣe? Ìyẹn túmọ̀ sí pé olúkálukú ń lọ síbẹ̀, wọ́n lọ ń kó owó, wọ́n fi kó sápò. Sí èyí tó wá ṣẹ́kù tó gbọ̀n sílẹ̀ láti lè fi mójútó ètò ààbò àbí láti fi tún ìlú ṣe. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ló yẹ kó wá máa ká lè máa fi pé eléyìí o. Kì í ṣe Amẹ́ríkà, kì í dẹ̀ ṣe Canada. Ilẹ̀ adúláwọ̀ yìí náà ni o. Áfíríkà yìí náà ni tí ó dẹ̀ rí báyìí. So ìyẹn túmọ̀ sí wípé ìlú titi wa náà ó lè da. Tí gbogbo ìwà àjẹbánu tí wọ́n bá dìbò, tí wọ́n bá ń lo owó inú ìlú tó bá fi tún ìlú ṣe, ìlú tiwa náà lè dùn wò lójú báyìí. Nígbà tí àwọn ìlú tí wọ́n bá ní ìwà àlùmọ́ọ́nì, wọ́n ní ìwà àjẹbánu ní ìwà lámọ̀ wípé ní gbogbo ilẹ̀ Áfíríkà pátá kò sí orílẹ̀-èdè náà tó ti ní nǹkan àlùmọ́ọ́nì bíi ti Nàìjíríà. So kí wá ló dé tí wọ́n wá lè lo àwọn nǹkan àlùmọ́ọ́nì yẹn
láti fi tún ìlú títí wa ṣe. Bẹ́ẹ̀ ti rí gbogbo inú ìlú bó ṣe rí. Seaport lẹ́ ń wò lọ́ọ̀kan yẹn, ọ̀nà tó lọ sí seaport ní seaport lélẹ́yìí. Ẹ ti rí station wọn ní station wọn lẹ́ ń wò lọ́ọ̀kan yẹn. Tẹ́ bá wọ inú ẹ̀ bẹ́ẹ̀ yẹn báyìí ẹ rí bó ṣe rí, tí ẹ dẹ̀ rí train ibi tẹ́ bá ń lọ, train bus stop yẹn lọ́ọ̀kan. Tó yẹ pé gbogbo ibi tẹ́ bá ń lọ sí ìpínlẹ̀ ibòmíì, ẹ ní àǹfààní láti wọ train láti máa lọ. Tó dẹ̀ jẹ́ wípé kì í ṣe nǹkan tó máa pa yín lára, kì í ṣe wípé ẹ dé àárín ọ̀nà méjì àwọn agbésùmọ̀mí wọ́n ti máa já àwọn èèyàn bọ́ńlẹ̀ nínú train. Kò tẹ̀ wá sí means of transportation kankan tó ètò ààbò wà ń bẹ̀ yàtọ̀ sáwọn tó bá gun bàálù nínú Nàìjíríà. Àwọn tó ń wọ train gan wọ́n ń ṣe ìkọlù sí train tí wọ́n ń jí àwọn èèyàn kó jáde nínú ibẹ̀. Ṣé ẹ ti wá rí bẹ́ẹ̀ wípé àwọn nǹkan wọ̀nyí ó kù díẹ̀ káàtó tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nínú Nàìjíríà látàrí ètò ààbò tó sì. Ó dẹ̀ yẹ pé gbogbo wa la mọ̀ wípé tí ètò ààbò bá dẹ̀ ti sí nínú ìlú, irú ìlú bẹ́ẹ̀ kì í sí ìdàgbàsókè. Ṣé bẹ́ẹ̀ ti rí iná nìyẹn ó ti mú fún, tí iná bá ti mú fún ẹ, tó bá iná bá ti tàn àwọn ọkọ̀ á gbéra wọ́n á dẹ̀ máa lọ. Ìbí ìlú tó bá ní iná ó fẹ́ ní traffic light ló ń control gbogbo ọ̀nà tó wà ní traffic light òun ló ń control gbogbo ọ̀nà. Kì í ṣe wípé ọlọ́pàá ló máa wá dúró sáàárín ọ̀nà méjì tá máa wá ní kí mọ́tò máa lọ kí mọ́tò máa bọ̀. Traffic light ni iná dẹ̀ ló fi ń ṣiṣẹ́. Tí ò bá síná kò sí bó ṣe fẹ́ ṣiṣẹ́. Mo lọ sọ pé iná bá wà ètò ààbò gan nìyẹn lọ́tọ̀. Gbogbo ìlú ló ní iná àfi Nàìjíríà nìkan jẹ́ tẹ́lẹ̀. Àwọn ọkọ̀ eléyìí ti dúró nìyẹn o. Àwọn ọkọ̀ tọ̀hún yẹn lọ́ọ̀kan wọ́n máa gbéra. Ẹ ti rí àwọn ọkọ̀ yẹn máa gbéra, àwọn tọ̀hún yẹn máa dúró. Tí ó bá ṣe tó àsìkò tí traffic light ti tàn àwọn eléyìí náà á ti gbéra. Ṣé rí máa sọdá báyìí. Ìdí tí a gbọ́dọ̀ fi fọwọ́sowọ́pọ̀ kí a tún ìlú ṣe ni orí ibi ìrẹ́ ẹ máa gbà kọjá. Ẹ ti rí tẹ́ bá ti lè gbẹ́sẹ̀ sórí ibi kò sí bí mọ́tò wọn ṣe ń sáré ń bọ̀ tó ó máa dúró fún yín ni. Torí mọ̀ wípé ibẹ̀ ni àwọn tí wọ́n fẹ́ cross, tí wọ́n fẹ́ sọdá, ibẹ̀ ni wọ́n fẹ́ gbà. Bí ó ṣe yẹ kí ètò ṣe wà nínú ìlú nìyẹn ti rí. Náà kó ṣàánú fún wa lọ́wọ́ àwọn adarí wa tí wọn ò rí nǹkan kan ṣe sínú ìlú. Wọn ò tiẹ̀ wò wípé àwọn èèyàn náà làwọn ń ṣe adarí lé lórí o, kí àwọn wá nǹkan ṣe fún wọn, kí ará ìlú tẹ̀ lè jẹ àǹfààní pé kí ní ìyá màtẹ́ ń jẹ àǹfààní ẹ̀ o. Ó ní tí ìlú bá fẹ́ da olúkálùkù gbọ́dọ̀ jẹ àǹfààní kan bákan náà. Ìjọba gbọ́dọ̀ ṣe àwọn nǹkan tí ará ìlú máa jẹ àǹfààní kan bákan náà. Èmi ló wà ń bẹ̀ o, kì í ṣe wípé wọ́n máa ṣe àwọn nǹkan tó jẹ́ pé àwọn nìkan ni ó máa jẹ àǹfààní ẹ̀. Gbogbo ará ìlú gbọ́dọ̀ ní àwọn nǹkan tí wọ́n máa jẹ àǹfààní kan bákan náà. Àfikọ́ náà kó ṣàánú fún wa. Lédùmarè á sì ràn wá lọ́wọ́. Ẹ̀yin ènìyàn wa a ní ká fi ìlú hàn wá àwọn agbègbè bí ìlú ṣe rí, bí everywhere ṣe rí. A ní ká fi hàn wá ní o. Ẹ̀yin ènìyàn wa tó bá ti tó àsìkò àwọn ibi tá a bá dé a máa mú wá fún wa láti lè máa fi ṣe àkíyèsí, láti máa fi pe àwọn adarí tiwa náà sí àkíyèsí pàtàkì wípé ìlú làwọn eléyìí o, níbo lẹ̀yin wà o, kílẹ̀tẹ̀ tún ìlú tiyín náà ṣe o, kí àwọn ará ìlú o kí wọ́n lè jẹ àǹfààní ẹ̀ o, kán lè gbé ìgbé ayé ìrọ̀rùn o. Ọlọ́run á sì ràn wá lọ́wọ́. Lédùmarè á ràn wá lọ́wọ́ o. Tẹ́ bá ti bá wa rí ètò wa ẹ máa bá wa pín kí àwọn náà lè máa mọ̀ wípé àwọn ìlú wọn ń ṣe dáadáa. Àwọn adarí ìwà ní àwọn orílẹ̀-èdè kọ̀ọ̀kan tó ń ṣe dáadáa o, tí wọ́n tún ìlú ṣe o, tí àwọn èèyàn wọn gbé ìgbé ayé ìrọ̀rùn. Àwa náà Ọlọ́run kó ṣàánú fún wa. Ẹ ti rí kò sẹ́ni tó fẹ́ dì ẹ́ lọ́wọ́ mú, kò sí pé wọ́n fẹ́ já fóònù ẹ gbà látẹ̀yìn, kò sí yẹn ń bẹ̀. Ẹ ṣé o ẹ̀yin ènìyàn wa láti máa mú wá sétí ìgbọ́ wa. Bọ́ọ̀sì mi lẹ̀ ń wò lọ́ọ̀kan yẹn, bọ́ọ̀sì ti dé. Ẹ jẹ́ n lọ mú bọ́ọ̀sì. Ẹ ṣeun.